Eyes on my neck, eyes on my lips. Many days I never sleep. Statistics crazy. So ye nkan kan o gbadọ di nbe o eyi ti mo fun olana o po mo mo so fun pe nkan kan ati nkan kan atawon nkan kan la fu pelu nkan kan mo nkan kan ki o fi je nkan kan o ti ye o gbeje mi baba nkan kan o gbadọ di nbe o mo so fun po leyin o o leyin o ma lo to ba ti dele ko gba mi lago ah o ji dodan to ti gbo a pe mi baba ko si wahala e se baba o lo ri o e se baba o si fori lola e se baba o Bobby. Ah ah. Baba o. Baba o. Ah ah, savage. Oku jo meta. Bo ni. Se gbugbu en lo daada. Ifa o gbe o. Ifa o gbe o. Eh, ore re to nso. Mo lo fi pe o fe. Mo ti gbogbo n to so fun mi. Be baba. Gbogbo e ni mo ti gbo. Sugbon ma ma nilo lati ba ore re gangan soro sabe ti ba mi so ohun to fe se oni iwo kan yawu abi lo pe be ni baba oye baba mo ti bo se gbogbo e tawon client abi ki la n pe awon kini run hey won si fun olowo ah ise wa ise gan baba won fun olowo sugbon in tin fun o inu omi lo fi si to ba ti dago mokan la ni olo to ngbo mo ngbo baba mo nbo so gbo mi mo nbo ah baba logun ah oto baba o baba o nre on lo fi sinu omi lo popo ago mokan la mo pe fun o ti kan ba di nbe nko si o ofo to si mo pele mo wi tele mi ti e gba na ni ti ko ni sawo la fun ah ti ko ati la fun sawo la fun Se mo ra ni to fi ni won sawara won. Mo do lohun baba to ti gbo 2 days later Hello Hello Bami Dan ba re Bami emi ni emi ta jo wa pelu savage lo jo ti Ah omo were bo ni Bami emi ni so Bami. So ti lo bi mo se ni olo ki lo so so ti wa fi mu ki client abi ki le ti npe won o ti mu client ka sugbon ke ko ti nlo fun ni ba mi o mebo so ti fe gbowo lowo re ni o ti fe gbowo ni ba mi o wa mebo to lo fun o si se yahoo ah ba mi ko so na ni ejo ba mi ba ki te ni baje mo ngba so a ma to so fun to ba fe bere owo lo to ba fe bere owo lowo re so fun pe ka fi an gbo mosho ha ba me je ba stage le jo ah ah werere o jomo sony cc load up cash up